iṣẹ́ yá. Engineer Ṣèyí Mákindé èyí tí àwọn alálàájí pè ní Saheed ẹ kú oríire o ó bà wá lẹ́rù nígbà tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ ẹ sì ń sọ ọ́ dìrọ̀rùn fún wa pé pẹ̀lú ògo Ọlọ́run yóò dìdùnnú fún wa òní wá jẹ́jọ́ kan nínú rẹ̀ lẹ́yìn náà wá wà ń bí lónìí pẹ̀lú ògo Ọlọ́run Ọlọ́run tó bẹ̀rẹ̀ ìjọba yín fún yín pẹ̀lú ìrọ̀rùn lẹ́yìn parí ẹ̀ Ọlọ́run ó sì dúró tì yín bẹ́ẹ̀ tí ń ṣe ó dùn mọ́ wa o pàápàá jùlọ láàrin ẹ̀yin àti bàbá wa ikú bàbá yèyé Ọlọ́run ní bàjẹ́ lẹ́yìn náà inú ará Ọ̀yọ́ ń dùn pẹ̀lú ìgbésẹ̀ tẹ́ gbé yìí Ọlọ́run wà fún yín ṣe ẹ ní ṣe tì láàbọ̀ ẹ ṣe parí ni pẹ̀lú ògo Ọlọ́run. wá jùlọ onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé fún agbára tí Ọlọ́run fún wọn tí wọ́n sì ń lò sí rere èso ò ní gbà lọ́wọ́ wọn ẹ̀mí wọn ó gùn a kí gbogbo ẹgbẹ́ PDP kò ní bàjẹ́ o ẹ máa mọ̀ ọ́n ṣe níta wá ṣe lónìí ni pé ọjà Akẹ̀sán tó lọ Aláàfin fẹ́ dá padà pẹ̀lú àtìlẹ́yìn onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé Ọlọ́run ó ràn yín lọ́wọ́ Ọlọ́run ó ti bá yín ṣe ẹ̀yin tẹ́ ẹ bẹ̀rẹ̀ ẹ̀yin náà lẹ́yìn orí ẹ̀ láyọ̀ akí ọlọ́lá wa jùlọ bẹ́ẹ̀ bá ṣe yìí tán ẹ̀ tún ṣe míì. Permit me to formally welcome our dear governor, His Excellency, Engineer Oluwaseyi Makinde, and his entourage to our local government. Welcome, His Excellency. We are happy to have you here today. I thank everyone for honoring our invitation to be here today for this epoch-making event. We have officially flagged off the reconstruction of New Akẹ̀sán Market. Your presence here today is a testament to your interest in the growth and development of our local government.
our people more, especially as it's related to our local economy. Akesa market is a historical market, not just to Oyo State, but the whole of Yoruba land. It is the mother of all markets in Yoruba land. It is a monument because of its importance to the socio-economic development and survival of the ancient Oyo Empire. It is central to the economy of Oyo town, Oyo East local government area, and also contributes to the overall economic growth of the state. Our governor is making history today for preserving this historical monument by giving it a massive facelift, and we are all happy to be part of this history. I cannot begin with expressing my heartfelt gratitude to our leader, the Executive Governor of Oyo State, His Excellency Oluwaseyi Makinde, a man whose kindness, goodness, and generosity know no bound. Ever since the tragedy, His Excellency has been with us every step of the way, playing a reverse role as a leader of the state, who continue the well-being of his people. Some time ago, he fulfilled his promise of giving palliative to the affected trader to help mitigate their losses with the sum of 10 million naira. We have distributed this trader in the most transparent manner ever. He did not just stop there. After he promised to rebuild the market on the day he visited to commiserate with us, he remained unwavering in the commitment. He also assured that he will allocate shop to the shop owner, and their loss in the inferno. He's a man who do everything humanly possible to keep his promise. This is a trait rare in politicians. I want to also add that he replaced the fire truck service Oyo town after the old one was vandalized. He is out to ensure such a disaster of magnitude does not happen again. He is committed for the safeguarding the life and property of our people, not just Oyo East local government, Oyo State entirely. To our royal father, His Majesty, Aláàfin of Ọ̀yọ́, Ikú Bàbá Yèyé Aláṣẹ Ìkejì Òrìṣà, Adéyẹmí III, for his efforts in considering assistance for the trader, for also finding time to be with us here today. I'm delighted that historical Akesa market will be reconstructed and modernized during his reign by His Excellency, our dear Governor. It is my prayer that the Lord will continue to grant you health to witness more historic events. God bless you. I want to also thank my brother, Chief of Staff to His Excellency, Chief BC Izlaka, and also my sister, Senator Monsura Somonu, Member of Advisory Council to His Excellency, Honorable Kami Akilabi, Chairman of Road and Maintenance Agency, late Honorable Kainde, Honorable Wale Ogumola, Oyo Federal Consensus Licensing Office to His Excellency, all the caretaker chairman, the entire member of the Oyo State Council for their support. The synergy you display in assisting us from the day of disaster till now impress and show that His Excellency has paid special attention in assembling such a wonderful team. We also appreciate of the committee headed by the Grace, Bishop Ayo Ladigbolu, Chief Morakin of Atokun, for canvassing support for this fitting. We are equally thankful to the Oyo Metropolitan Group, Oyo Global Forum, Oyo Forum Abuja for their support, and to everyone who is one way or the other contributed to assist the affected trader. Thank you very much. We are very grateful. The new Akesa market, which is cost the sum of 781,716,820.50 kobo, has been designed to meet the very high standard. We do not want to compromise on the quality because of the historical importance of this critical role of the markets to the economy of the local government and Oyo entirely. On completion, it will have 520 lock-up shops, 168 open store, an administration block. Other facilities include 3 warehouses, co-room storage facility, clinic, police post, toilets, and portable water. In line with ultra-modern standards, the market, aside the fire-resistant material that will be used in its construction, will have a fire pump and water hose connected in all the buildings with a dedicated underground fire hydrant tank. We took a high priority on safety and protection of property. These were indicative of the utmost importance His Excellency has placed on this project. Furthermore, we made provisions for space for building of banking palace. We will be inviting banks to take out space, building banking palace. During the inferno, Your Excellency, many traders lost
cash stored in the shop due to unavailable bank within the market. We do not want such thing to happen again. Ẹ̀yin ìyá wa ní kó sí ṣọ́ọ̀bù mọ́ báńkì ti wà lọ́jà kẹsàn-án báyìí. Therefore, in considering the federal trader we received after we opened the bidding process in 12 June, which closed on the 25th June 2020, we sought one that will satisfy our high ambitions of building the Bidifting market. We transform Oyo East to an important commercial hub in the state. And in doing so, we observe transparency, other laid down procurement procedure in accordance with Oyo State procurement law in 2010. We invited federal interest groups, including civil society organizations, the traders, and the media to monitor the process. We ensure it does not fall of the expected standard. They all rebuilt the whole Akesa market during when Chief M.O. Ogunmola was the chairman of Southern District Council between 1961 and 1965. Before I concluded, let me correct some false impression in some quarters who claim Oyo Zone is being marginalized by SNNC, especially in distribution of projects. This is far from the truth. That can only be handwork of mischief makers who are threatened by the numerous achievements of our dear governor, the new political order and the state. All the zone, local government, ward, community in Oyo State have been prioritized by the SNNC. His Excellency are applying for approval from the federal government to reconstruct Oyo Ife Federal Road. These are many more some of the things His Excellency has done for our zone in just 1 year assumption of office. We are very grateful for you. Good, thank you, the Excellency, and we shall continue to give your administration an unlimited support to provide effective, efficient leader in the state. Bàbá àgbàlagbà o, ká lè ṣe ohun tá a bá fẹ́ ṣe. Àwa ti ṣe bàbá àgbàlagbà o, ká lè ṣe ohun tá a bá fẹ́ ṣe. Ti ṣe bàbá àgbàlagbà o, ká lè ṣe ohun tá a bá fẹ́ ṣe. Àwa ti ṣe àgbà o, ká lè ṣe ohun tá a bá fẹ́ ṣe. Ẹ̀rọ bí wọ́n dìgbà tí màmí kọ́ bọ́ ọjà kí n tó bá ṣe rẹ̀ o. Ìbálòwọ́ lọ́wọ́ látọ̀dọ̀ aláàfin Ọ̀yọ́ ọjọ́ gbogbo bí ọdún ọmọ láwọn yìí. Ẹ jẹ́ ṣe kábíyèsí dáadáa àti ká tó máa dé lọ́rọ̀. Ṣé bàbá wà láàgọ́ o? Ká lè ṣe bàbá bẹ́ẹ̀ ṣe. Ẹ̀yà àti bàbá àgbà láàgọ́ o. Ká lè ṣe bàbá bẹ́ẹ̀. Ọjọ́ gbogbo bí ọdún àtàdá láàbí òde bá dúró. Adéyẹ̀mí ọba àtàdá ọba tí sọ́ọ̀rọ̀ ló bẹ̀rẹ̀ lọ. Kí bàbá yẹ̀yẹ́ aláṣẹ kejì òòsà àwọn gángan lòòsà ọmọ ikú tí kò ní pa ọmọ àwọn táwọn gbọ́dọ̀ ṣe ikú ò ní pa yín àrùn ní ṣe yó ẹ láṣepẹ gómìnà wa onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé wọ́n kábọ̀ sí ìlú Ọ̀yọ́ ní ọjà Àkẹsán a dúpẹ́ lọ́wọ́ wọn ní ètò pọ̀ tó yẹ pé Ọlọ́run lè bá wa dúpẹ́ fún wọn a dúpẹ́ lọ́wọ́ wọn fún àkọ́kọ́ tí àwọn kọ́ wá bá wa kẹ́dùn nígbà tí ọjà yìí jóná ní January 5 tí gómìnà wa sì wà ní January 9 láti wá bá wa dúpẹ́ láti wá bá wa kẹ́dùn nǹkan tó ṣẹlẹ̀ sí wa ó tún dúpẹ́ ẹlẹ́ẹ̀kejì fún gómìnà wa onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé tó wọ́n ṣeun wọ́n kó àná sí wa owó tí wọ́n fún wa pé kí ebi ó má pa wá tí gbogbo àwa tá a sì wà nínú ọjà Àkẹsán tí dúpẹ́ àwọn jóná tí wọ́n sì pín owó náà a dúpẹ́ lọ́wọ́ wọn ó tún dúpẹ́ lọ́wọ́ gómìnà wa fún ìdìde tòní tí wọ́n wá láti wá bá wa fi ọjà Àkẹsán lélẹ̀ lẹ́nìí tí mo sì nígbàgbọ́ wípé bí wọ́n ṣe fi lélẹ̀ lẹ́nìí gẹ́gẹ́ bí gómìnà wa ṣe sọ fún mi wípé ní agbára Ọlọ́run á na ọjà Àkẹsán ní 2020 yìí inshallah mo mọ̀ wípé àwọn tó ń sọ àwọn gangan gómìnà tó sọ aláàánú mẹ̀kúnnù ni wọ́n olójú àánú ni wọ́n wọn à fẹ́ kí ebi pa wá wọn à sì fẹ́ kí nǹkan kan ó ṣe wá ni wọ́n ṣe wá sọ fún wa wípé ní agbára Ọlọ́run àwọn á na ọjà Àkẹsán nínú ọdún yìí èmi sì nígbàgbọ́ wípé ohun èèyàn ló wọ́n lọ gẹ́gẹ́ bí wọ́n ṣe wí torí ẹni tí máa mú àdéhùn ṣẹ ni gómìnà wa wọ́n ó ṣe bẹ́ẹ̀ fún wa lóòótọ́ Ọlọ́run ní jẹ́ kí ó bàjẹ́ fún wọn. àwa yìn ọ́ o àdúpẹ́ àwa yìn ọ́ o
gómìnà tó ń ṣẹ̀kún dẹ̀rín ìwọ la bá múlẹ̀ o àdúpẹ́ àwa yìn ọ́ o mo ní àdúpẹ́ àwa yìn ọ́ o gómìnà tó ń ṣẹ̀kún dẹ̀rín ìwọ la bá múlẹ̀ o. orin yẹn ó kó gbogbo èròǹgbà ikú bàbá yèyé aláàfin ọba yorùbá ti Ọ̀yọ́ Mèsì kábíyèsí ti egun mẹ́rẹ̀ẹ̀rin ilé Ọ̀yọ́ bàbá òòṣà ti gbogbo àwọn ìnájà ní ọjà Àkẹ̀sán kankopin ó kó wọn pọ̀ torí pé gómìnà wa ẹni tó ń ṣẹkún dẹ̀rín ni wọ́n ẹ̀yin náà ò ní rógun ẹkún ẹ̀ ní rógun òṣè ọlọ́run àṣeyọrí yóò fún yín láṣeyọrí ṣe síwájú àti síwájú sí i gbogbo ọmọ Ọ̀yọ́ gbogbo olùfẹ́ Ọ̀yọ́ adúpẹ́ o torí ẹ sọ̀rọ̀ ẹ sì ṣe bẹ́ẹ̀ ìyálọ́jà ni ẹ ti sọ fún wa wípé ní 2020 a máa nájà Àkẹ̀sán ọlọ́run ó gbà bẹ́ẹ̀ fún wa o ẹ ṣe púpọ̀. kí ló dé kan pé Àkẹ̀sán ní baálé ọjà nígbà tí ìwàsẹ̀ ta ní Ọ̀yọ́ empire àwọn bàbá wa tí wọ́n dálẹ̀ wọ́n mọ rírì okòwò fún ìjọba àti àǹfààní àwọn èèyàn nígbà ní àwọn lọ́kọ́kọ́ lọ́gbọ́n pé tí oúnjẹ bá ti wọnú ìṣẹ́bùṣe wọ́n wá wò pé àwọn tó ń ṣiṣẹ́ èèyàn ṣàgbẹ̀ ni ó ń ṣiṣẹ́ àgbẹ̀dẹ ni ó ń ṣe ogun ni yóò ṣá jẹun níbo láti á ti máa róúnjẹ táàbì máa ta oúnjẹ wọ́n wá gbòdò kálẹ̀ tó jẹ́ odidi máìlì 3 lóòrù láì 3 níbù wọ́n wá dá ọjà náà lẹ̀ tẹ́ ń pè l'Ákẹ̀sán nígbà ní ẹni tó bá lè ní máìlì 3 lójúmọ́ nínú ọjà nígbà tí ó bá fi tọ́já kò sí tí wọ́n ń tà ń bẹ̀ tí ò ní rí wọ́n wá ṣe ètùtù síbẹ̀ pé pẹ̀lú ògo Ọlọ́run ọjà yìí yóò bá òní ṣẹrú ẹnìkan ní àti jẹun àti mu àti ṣòwò ó sì rí bẹ́ẹ̀ fọ́ngbà tiwọn. ǹjẹ́ ẹ̀yin ọmọ Ọ̀yọ́ tí ẹ fẹ́ kí Yorùbá lọ dẹrú ẹnìkan àní gbà bẹ́ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. ìgbà tó lówó bá a ṣe lásìkò ṣe àwọn méjèèjì tí ń tukọ̀ ìjọba wọ́n wà bí engineers ni wọ́n onímọ̀ ẹ̀rọ ni wọ́n ò ní ṣètì Ọlọ́run sì jẹ́ kí wọ́n ṣètì. ìmọ̀ wọn náà ni wọ́n fi kọ́ ọjà yìí mo sì mọ̀ pé tí ẹ bá ṣe pílánì ọjà tó fẹ́ kọ́ yìí tí wọ́n ya pátánì rẹ bí Yorùbá ti wí àwọn fún ara wọn yẹ̀ wò tó fi jẹ́ pé wọ́n kọ́ ní ọ̀nà tó jẹ́ pé yóò fi máa wà títí tá a sì máa rántí wọn ní ayé ní gbogbo ìgbà tí ayé bá ti ń jáyé iṣẹ́ tó láti ṣe síbí láti jẹ́ pé nígbà tí wọ́n bá ti lọ wọ́n máa karúkọ wa lẹ́ni tó tò pẹ̀lú àwọn tó ṣe nǹkan ribiribi sọ́yọ́ ẹ̀yin ọmọ Ọ̀yọ́ ẹ̀yin náà ní iṣẹ́ ṣe bẹ́ẹ̀ ẹ bá ní mójútó pé tí wọ́n fẹ́ ṣe bí tó bá dùn mọ́ yín tó sì wù yín kẹjẹ pé nígbà tiwa yìí kí wọ́n ṣàṣeyọrí ẹ bá ní mójútó tí wọ́n bá ń ṣe bẹ́ẹ̀ ẹ̀yin ọlọ́jà ẹ rí i pé ẹ lóríire wọ́n nílé ọba tó bá jó ìwà lókùn tó bá wà ní o tó ò bá wà gbogbo ẹ wá sí i. èmi náà ní sọ̀bẹ̀ gómìnà àlọ́ àbọ̀ yín ọlọ́mọ àpamọ́ ìpè kéjù ọlọ́run ní fún ewu sí ìgbẹ́ tó bá ń lọ èyí tẹ́ ẹ ṣe yìí ẹ bá lè ṣe láṣeyọrí tá a lè máa ròyìn ní ìgbà láéláé àjọṣe wa ò ní bàjẹ́ o mo dúpẹ́ pọ̀ fún àǹfààní ẹ balẹ̀ láyọ̀ pẹ̀lú ìjọba. ó ní ọmọ ọkọ̀ mú yín ọmọ
I commiserated with traders who lost goods in the fire. And I also I remember that I told them that I was taking full responsibility for the failure of the fire service to contain the fire. I also said that we will rebuild these markets and compensate them for their loss. Well, I feel widows might as a government to support the people. But mo gbọ́ pé ẹrẹ́ kábíyèsí jẹ because kábíyèsí ní sọ nínú bíi sì pé owó yẹn dé ọ̀dọ̀ kábíyèsí. Ẹnu mi dùn pé kábíyèsí ti sọ pé àwọn ní shop níbí. When we are allocating the new shop, I make sure pé tí yín wà lára àwọn tá a lọ́dọ̀ allocate sir. And we will still upgrade the fire station here. Time we are done with this market. So we're here today to fulfill the second part of that promise, to officially flag off the rebuilding of Akesan Market. Amagbe Ọjà were for over 400 years now. Yeah, we didn't anticipate that something like this will happen, but what that means is that we didn't plan for a fire. So one of the things we're going to be doing now is to put things in place to make sure that if such an event ever happen again, it will not be as devastating. Àwọn tí wọ́n dẹ̀ ń ròyìn pé bóyá ìjọba tó wà ń ta ìjọba kówó jẹ ni kí wọ́n dúró kí ọjà yìí parí kí wọ́n wá sọ fún wa bóyá 770 million tí a fẹ́ ná bóyá kò wọ́ tẹ̀. Gbogbo àwọn tí wọ́n ní ìsọ̀ nínú bíi tẹ́lẹ̀ gbogbo wọn náà ni wọ́n ní ìsọ̀ nínú ọjà tá a fẹ́ kọ́ yìí. Sì ní ìdásílẹ̀ ọlọ́bì ẹnìkankan, we have the register. The shops tí R1B will now be more than gbogbo orúkọ tó wà nínú register yẹn, so opportunity wà fún àwọn tó bá tún fẹ́ join láti wá máa tajà ń bí káwọn náà apply and they will be allocated. Àti pín àti iṣẹ́ ìsọ́nà méjì. The first phase, 352 lock-up shops ní Awambe, 1 police post, a modern toilet with 12 units for male and female, 1 number administrative block and the road network. And this first phase will be completed within 6 months. So within 6 months, I allocated àwọn èèyàn á bẹ̀rẹ̀ sí lọ́jà níbí. After that, I bẹ̀rẹ̀ second phase, and the second phase will consist of 176 number lock-up shops, 168 open shops, 3 number warehouses for storage and preservation. A tún fi cold room síbí, tàbí a cold room tí ẹ lè store àwọn nǹkan tí a bá fẹ́ kó bàjẹ́. Àwọn ìyá tó ń ta ẹja, you have opportunity láti store nínú cold room yẹn. And there will be modern toilet as well and road network. Other facilities, fire hydrant, water reticulation system, electrification, traffic control, and erosion control. All of that will be done in both the first and second phase. The reconstruction of the Ọjà Akesan
and I'll do that to the glory of God and the praise of the Abíọ́dún Mákindé gómìnà olóríire gómìnà nígbà kákòókò wa nípínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀ ẹ̀rọ Olúwaṣèyí Abíọ́dún Mákindé bó o bá bá ẹkún wọlé ẹ̀rín ló bá jáde Ṣèyí Mákindé ọ̀rẹ́ òṣìṣẹ́ Ṣèyí Mákindé ọ̀rẹ́ mẹ̀kúnnù Ṣèyí Mákindé ọ̀rẹ́ òṣìṣẹ́ fẹ̀yìntì Ṣèyí Mákindé tó sọ̀pínlẹ̀ Ọ̀yọ́ di tuntun omi tuntun wọlé nípínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé máa bá sọ̀rọ̀ lọ. ní ẹ̀ bá kẹ́sì ẹ sínú mi kò ní kọsẹ̀ lọ́jọ́ òní yìí o ìdùnnú àkọ́kọ́ rẹ o ìdùnnú ti ẹ̀ẹ́kẹ́jì ńgbà tá a bá sí ṣọ́ọ̀bù tí kálukú gba kọ́kọ́rọ́ ṣọ́ọ̀bù rẹ̀ ìdùnnú ẹlẹ́gẹ̀ àmọ́ dùnnú báyìí wọ́n sọ níbẹ̀ náà pé January 5 àwọn ànúbànújẹ́ à ń sun ẹkún January 8 tí gómìnà wa kí wa wọ́n sì fi alọ́kàn balẹ̀ a sì ti ń rápẹ̀rẹ̀ ìfọ̀kànbalẹ̀ tí wọ́n ṣe fún wa báyìí eléyìí náà ní ìsìn tán tó wá yìí pẹ̀lú bàbá wa ikú bàbá yèyé Aláàfin àwọn gangan òòṣà kọ́lọ́n jẹ́ kẹ́mi wógùn fún wa àwọn náà ń gba àlejò àwọn ni olóríire òní Aláàfin ìyálọ́jà àwọn ni olóríire òní tọlọ́jà bàbá wọn lọ́jà yìí tí Ṣèyí Mákindé wá lóun ọba wa kọ́ ọ wá lọ fún apọ́sù mẹ́fà lòun wọ́n fi bá wa kọ́ lágbára Ọlọ́run látùnrẹ́rìn ẹlẹ́ẹ̀kejì tó àkí gómìnà wa onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé Ọlọ́run ò ní jẹ́ kí wọ́n ṣìṣe o ó láṣepẹ́ ìlú Ọ̀yọ́ state kò ní dàrú Ọ̀yọ́ Aláàfin Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́ wọ́n láṣeyọrí o àṣeyọrí tí wọ́n láṣeyọrí o tọ́lá aláàánú mẹ̀kúnnù ni wọ́n a sì ti rí wọ́n ti ń ṣe tọ́lá fẹ́ ṣe wọ́n ì ti ṣe tá a ti rí kò ní bàjẹ́ fún Ṣèyí Mákindé o. nítorí tá à ń ṣe ń bí lẹ́nìí à ń gba àlejò gómìnà wa ọlọ́lá jùlọ ọmọlúàbí Olúwaṣèyí ọmọ Mákindé sí ìlú Ọ̀yọ́ pàápàá jùlọ ní Àkẹsán market ẹ rí i pé nígbà kan ní January 5 ní ọdún yìí ọjà Àkẹsán tó jẹ́ olúlólò Ọ̀yọ́ olúwolo ọjà nílùú Ọ̀yọ́ àti olúwolo ọjà nílẹ̀ Yorùbá ó jóná ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ pé ilé ọba tó jó ẹwà ló bùkún a dúpẹ́ lọ́wọ́ gómìnà Ṣèyí Mákindé fún àṣeyọrí wípé ní èní yìí ìtàn ti sọra ẹ̀ láti tún ọjà Àkẹsán láti tún kọ́ ní èní yìí a fẹ́ tún ọjà Àkẹsán kọ́ ní ìgbàlódé wọ́n máa kọ́ ní ọ̀nà ìgbàlódé lẹ́ni yìí so a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run a sì dúpẹ́ lọ́wọ́ ọba wa ikú bàbá yèyé Aláàfin fún ìsọwọ́sowọ́pọ̀ gómìnà wa àti àwọn aráàlú láti ran àwọn ọlọ́jà lọ́wọ́ tí nǹkan wọn jóná síbí lágbára Ọlọ́run láàrin oṣù mẹ́fà nísìn àwọn ìyálọ́jà wó padà sí inú ọjà láti máa tajà wọn ẹ ṣé gan. Ṣèyí Mákindé ló fi yé wa o. Iṣẹ́ ti yá nípìnlẹ̀ Ọ̀yọ́ ẹ jẹ́ ká lọ o. Gómìnà Ṣèyí Mákindé ló fi yé wa o. Nípìnlẹ̀ Ọ̀yọ́. Ẹ̀kọ́ ọ̀fẹ́ ló kọ́kọ́ gbé wọlé. Nípìnlẹ̀ Ọ̀yọ́. Ẹ̀kọ́ ọ̀fẹ́ ló kọ́kọ́ gbé wọlé. Àwọn òṣìṣẹ́ ń gbowó wọn kò sí wàhálà o. 23-24 wọ́n rẹ́rìn músẹ́ o. Àwọn òṣìṣẹ́ ń gbowó wọn kò
sí wàhálà o. 23-24 wọ́n rẹ́rìn músẹ́ o. òṣìṣẹ́ fẹ̀yìntì. àdúrà ní gbogbo wọn ń ṣe sá. òṣìṣẹ́ fẹ̀yìntì. àdúrà ní gbogbo wọn ń ṣe sá. ọ̀nà tí wọ́n ti pa láti ọdún 8 o. àtẹrù àtọmọ ló ń gbàbẹ̀ adé.